Ọlánrewájú ọmọ Òjìkùtù mà tún ti dé o. Bá a bá ríra wa tó péjọ́ mẹ́ta pé ẹ̀kú àti. Lónìí, òwe Yorùbá tí mo fẹ́ ká gbé yẹ̀wò. Ọgbọ́n inú ẹ̀ mà pọ̀. Kí n má fọ̀rọ̀ gùn, òwe náà ni òwe tí àwọn bàbá wa máa ń pa pé bí a bá fi aṣọ wé aṣọ, a ó kan iná sí ọ̀kan. Bí a bá fi aṣọ wé aṣọ, a ó kan iná sí ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé aṣọ jẹ́ ohun fújà, ohun tá a fi ń ṣe gbajúmọ̀ láwùjọ. Wọ́n sì máa ń sọ wípé aṣọ tuntun máa ń ṣe olówó rẹ̀ bí òde ni. Ẹni náṣọ tó rẹwà, inú á dùn. Ara ẹ̀ á yá gbágíyágí pé òun náà ní ohun àmúṣọ̀ṣọ́. Ẹni ní èyí tó ṣe wípé owó ẹ̀ pọ́kú. Lóòótọ́ ni pé ó lè dùnnú, ṣùgbọ́n ọjọ́ tó bá rí ẹni tí aṣọ tirẹ̀ tún gbé owó pẹ́lí tóun ò sì lè rí owó rarú ẹ̀, ó ṣeé ṣe kó bà á lọ́kàn jẹ́. Kí èèyàn wá fi aṣọ titi rẹ̀ àbí ohun ìní rẹ̀ máa wé tẹlòmíràn. Lọ́pọ̀ ìgbà kò gbẹ̀yìn dáadáa o. Ó máa ń jẹ́ kí èèyàn má mọ oore ohun tí Ẹlẹ́dàá ṣe fún ni. Má fara wé ẹnìkan bó bá rẹ́ni tó ń ṣe tó dára jù ọ́ lọ. Ó ṣe súnmọ́ kó o kẹ́kọ̀ọ́ lọ́wọ́ rẹ̀ dípò kó máa bá figagbága. Dípò ká fi igagbága, ẹ jẹ́ kí a gbé àga ti àga, ká dìjọ sọ̀rọ̀ bí a ó ṣe dìjọ ga. Kudus Ọlánrewájú ọmọ Òjìkùtù ni mò ń jẹ́, bàbá òwe.